This mic is too high to test everything. No. All right, sir. The final judgment today and the compensation given to Igboho. Your take on this, sir? First and foremost, we have to be grateful to Almighty God for giving us these days, and to all the council in this team, my learned brother Six, Olasope and Olawoye. I have to commend them for embarking on this job without doing anything, without taking any money. I have to commend them. I have to commend the journalists for reporting the matter appropriately at every opportunity we have in coming to court. The day is victory for democracy and the rule of law. We now see that we have to go back to the motto of MBA, buy Jews, buy Remedium, and that is exactly what happened today, which means where there's a damage, there's a remedy. You can see the language used by my learned, by my Lord, Justice Ladino Akintola. You are in court. You know what he said, and you heard what I said in court, that today's case is history, and our lawyers yet unborn will refer to it as we are referring to previous cases on constitutional law. It's triumph for democracy, triumph for rule of law. Well, sir, do you foresee them going further with this, or it all ends here? I am not a seer. It's 20 billion naira aggravated damages. With 20 billion naira aggravated damages, I think it is not right for anybody to say you want to test it. You don't test cases with human blood. This involves lives of Nigerian citizens. I don't think anybody should test that. What we now need is peace. I think you have gone through what Igboho released yesterday through me, when he said he has not empowered anybody to say anything on his behalf other than his leader of his legal team. So he has given them, he has put up olive branch. It's now left for government. And who are the government? Only 3 people: National Security Advisor, the AGF, and DSS BC. That is setting DSS. We have to be very, very careful. We have to be very, very careful. We see, unlike the other side, this side now, the Odua Nation people, instead of taking to arms, they've gone to court. And there's no way, nowhere they can go to now except the court. I believe now their rights should be respected. Their rights should be respected. Anywhere they are in the world, their rights should be respected. And finally, before we let you go, sir, for further clarification on the 2 million naira that was also awarded, what was that meant for? The 2 million naira damages for our coming to court. Okay. It's cost the expenses we incurred in pursuing the case. I asked for 10 million naira and I was given 2. In the other place, I asked for 500 billion and I was given 20 billion naira. It is not the money that matters. It is the triumph of democracy and rule of law. Thank you very much. Thank you very much. Let's see. BBC. Hello. Justice Ladino Akintola ní wákàtí ó lé díẹ̀ láti gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀. Ǹjẹ́ lè sọ sí àwọn kan tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ náà? Ohun tí wọ́n sọ náà ni wípé ìwà tí wọ́n wò ní ọjọ́ kìíní oṣù keje ọdún yìí, ìwà tí DSS wù pé ìwà ẹranko, ìwà tí ò jọ tọmọnìyàn, ìwà tó lòdì sí òfin, ìwà tí wọn kì í rí ní àwùjọ àwọn ọ̀làjú
àti wà tó tako àsìkò tá a wà yìí tẹ́ pé kò sí ogun èèyàn wá gbé àsàǹtẹ lọ sílé olé ní ọ̀gànjọ́ òru tó lọ ń pààyàn síbẹ̀ bí ẹni pé kò sẹ́ni tí ó bí òun léèrè wá ta ni ó mú mi ìwà tí wọ́n wù ilé ẹjọ́ bu ẹnu àtẹ́lù pé kì í ṣe wà ọmọnìyàn kì í ṣe wà tó bá àsìkò yìí mu kì í ṣe wà tó bá ìlànà ètò tiwantiwa àwa ara wa pé kò bá mu rárá ló fi ní kí wọ́n fún wọn ní kán fún olóyè Sunday Adéyẹmọ tó gbòòyàn mọ̀ sí owó ọ̀sà ní 20 billion ní tí ní tiẹ̀ tí gbòòrò ẹ̀ 20 billion naira ní wọ́n ní kán fún. ẹ bá dẹ̀ ní ká convert àti dollars gẹ́gẹ́ bí owó kékeré ni èso owó tó tóbi náà pọ̀ jù tó ó tán sọ nílé ẹjọ́ lè ní nìyẹn. adájọ́ tún dárúkọ 2 million naira. owó eléyìn owó àpò ni à ń pè léyìn owó pé owó tá a ná láti wàhálà tá a ṣe láti gbé wá sí iwájú adájọ́ ẹ̀ di pé 10 million ni mo béèrè wọ́n sì ní àwọn fún wa ní 2 million naira ní tí mò ń sọ ni pé owó kọ́ ló jà jù níbi tá à ń sọ yìí àtòrí owó wá torí pé àgbowó lọ́wọ́ Sunday àgbowó lọ́wọ́ Afẹ́nifẹ́re àti gbowó lọ́wọ́ Oòduà Nation láti ṣe ní tá a ṣe ní tá a wá fún ni pé ẹ̀tọ́ ọmọnìyàn ńlá bá wá ó jẹ́ kí mo fi sọ pé lákòókò mo dúpẹ́ lọ́wọ́ àwọn amòfin àgbà méjì tán pẹ̀lú mi àti ẹ̀mẹ̀wà ẹ̀yìn náà wẹ̀yìn ẹ rí i pé ẹ bá wẹnu lẹ bá wẹnu ẹkọ ẹ rí i pé àwọn lọ́ọ̀yà sì pọ̀ kò sẹ́ni kankan nu wa tó gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni àbí Sunday ni o àbí Afẹ́nifẹ́re ni o àbí Oòduà community ni o àbí Oòduà Nation ni. ẹ̀kọ́ wo la lè rí kọ́ nípa ìgbẹ́ tí. ẹ̀kọ́ tá a lè rí kọ́ ni pé ẹ̀kọ́ tá a lè gbọ́ ni pé ẹ̀tọ́ bíbèrè fún ẹ̀tọ́ ọmọnìyàn kì í ṣe ń tàbí múyàn ní jàkadì fún ẹ̀tọ́ ọmọnìyàn a lè béèrè fún ìbọ̀lẹ̀ ó lè béèrè fún ó lè mú òṣèlú àmọ́ olùbárà ìgbọ̀nsẹ̀ mú nàìjíríà wọ́n béèrè ohun tó lábẹ́ àwọn tán bẹ́ẹ̀ bẹ̀ ẹ jẹ́ kí wọ́n dìbò ṣe é fẹ́ máa bá Nàìjíríà lọ abẹ́ bá Nàìjíríà lọ ẹ̀kọ́ tá a lè kọ́ àti pé òfin ìdáàbòbò ló jẹ́ fún gbogbo wa bí ọ̀mbrẹ́là lórí gbogbo wa ẹnìkan ò lè sí dànù ohun tí ẹ̀kọ́ tá a lè kọ́ ń bẹ̀ nìyẹn. pẹ̀lú ìgbẹ́jọ́ tí ó wáyé yìí ṣá lè sọ pé olóyè Sunday Igboho kò ní pẹ́ tí wọ́n fi wọ́n sílẹ̀ ní ibi tí wọ́n wà ní ìlú Kútọ́nù. ibi tó wà ní Kútọ́nù àwọn ará Kútọ́nù ò lẹ́tọ̀ọ́ àti Sunday mọ́lẹ̀ ṣùgbọ́n torí pé wọ́n sọ̀rọ̀ àwọn di 37th state of Nigeria wọ́n sọ̀rọ̀ àwọn di 37th lẹ́yìn Àbújá àwọn ló kàn tí wọ́n fi ti kò sí nǹkan tó ṣe ń lù wọ́n Sunday ní ẹ̀tọ́ àti wọ Kútọ́nù kó sì lo 90 days ń bẹ̀ gbogbo níta àwọn Sàlámì ń sọ tí àwọn lọ́ọ̀yà sí wọ́n ń sọ ń bẹ̀ lè jẹ́ ruwa ń bì ká máa sọ orúsọkúsọ bẹ́ẹ̀ kò dáa ni máa sọ orúsọkúsọ bẹ́ẹ̀ kò kí ń ṣe nǹkan tí kò sí nǹkan lábẹ́ òfin tó lòdì sí òfin Kútọ́nù ṣùgbọ́n tó bọ́n jẹ́ 37 state Nàìjíríà náà fi ṣe bẹ́ẹ̀. mo náà gbọ́ eléyìí. ọ̀gá congratulations. èyí ni ìgbẹ́jọ́ láti High Court nìbàdàn níbi tí ilé ẹjọ́ ti ní kí wọ́n fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní 20 billion naira wípé àwọn àjọ DSS wọ́n hùwà kò tọ́ pé n tán sí kò bófin mu rárá fún díẹ̀ èyí wọ́n ní kán fún olóyè Sunday Ìgbòho Òòṣà ní 20 billion naira owó gbogbo nǹkan tán bàjẹ́ DSS dẹ gbèsè. wọ́n tún wá ní kán san 2 million naira owó pé wọ́n dààmú wa wálé ẹjọ́. Shop no ku. Wife of DSS. Don't you ever leave me? No. The same day náà. So na do Ekiti. Kuda people do tọ́jọ́ dẹ̀. Ekiti ni èmi àtàwọn ọmọ. àwọn lọ́ọ̀yà tó lódùmarè lò fún wa rèé o àwọn akọ níwájú adájọ́ DSS padà sí èrè gbẹ̀yìn. wọ́n tó jẹ́ jí ọ̀yìn. mi ń jẹ́ jí ọ̀yìn lásán. adájọ́ ní pé kálá àti ẹ̀ lè rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní ká yẹgi fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. tòótọ́ ló sọ bẹ́ẹ̀ o. adájọ́ sọ bẹ́ẹ̀ torí wà ẹranko gbáà lọ́n wù ọ̀rọ̀ tádájọ́ sọ ni màmá mo dá kan mà mo ti sá lọ. tó wá síbi ni. ó wà bó ṣe rí mi wọ́n ya gbálagbàlá pé mo kí fún ládé mo ní wọ́n yìnbọn. Okay, sir. All right. Good.
ẹ̀yin ọmọ ká òjìrè níbi kí tẹ́ bá lórí ọ̀fẹ́ láti máa wò wá. Olóyè Sunday Igboho ti fẹ̀yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ 20 billion naira ni wọ́n ní kán fún Olóyè Sunday Igboho. Owó pé wọ́n bà lé jẹ́ wọ́n máa lè ìran wọn ọ̀kọ́rù lè rí láyé wọ́n sì bà lé jẹ́. Ìgbẹ́jọ́ ti wá mi àìta àti kúrò nínú ìjọ máa máa jó fúyọ̀ lókù ẹjẹ́ àwò bọ́yá wọ́n san wà tí wọn ò ní san wọn àti ẹ̀tọ́ bẹ́ẹ̀ kan. Òkú ìyá wọn ni wọ́n ó sin àwọn tó lè kú. Yeah, we are going out now. Yeah, and the one that received 20,000. Okay. Wọ́n ní ká lọ make apology lórí ìwé ìròyìn tó gbajúgbajà jùlọ kan sọ Sunday Igboho pé wọ́n fi inú wèrè làwọn àwọn sì ṣe ní o bàdájọ́ ti sọ ní o èmi kọ́ mo wí o. Wọ́n ní fún Igboho ní 20 billion naira àbẹ́ẹ̀ rí i pé wọ́n ti mọ̀ kán mọ̀ wálé rẹ̀ wọ́n jẹ gbèsè 20 billion wájà sọ́lá. Ìgbẹ́jọ́ irú èyí ọ̀wáyé rí ìlú ìtàn nílùú Ìbàdàn. Ìbàdàn tún fi ìtàn balẹ̀. Ìbàdàn tún fi ìtàn balẹ̀. Ìjọba Nàìjíríà jẹ gbèsè ó. Bàbá Olóyè Sunday Igboho ṣàkóríire àti pé owó òtẹ́ẹ̀mí tó sọnù àmọ́ ìjájọ́ òdodo adájọ́ ní kánífà lè rí àwọn tí ó 20 billion naira àti 2 million naira ó yẹn dààmú wá wá lẹ́jọ́ adájọ́ ní wọ́n san o wọ́n sì tó bẹ́ẹ̀ kán mọ́ san. Mo ti fẹ́ẹ́ dé ta níbi tí ẹ ti rí ẹgbẹ̀lẹ́ èèyàn tán ti dúró láti gbọ́ ìròyìn ayọ̀ pé Olóyè Sunday Igboho ṣàfìdá ìjọba àpapọ̀ Nàìjíríà janlẹ̀ nílé ẹjọ́ nílùú Ìbàdàn. Ẹ ti ráwọn èèyàn Igboho 20 billion naira. Ní wọ́n Olóyè Sunday Igboho ní 20 billion. 20 billion.
dùn pé wọ́n wá ẹjọ́ ní pé àwọn ilé àwọn tó wá lé Sunday Igboho lẹ́yìn fún ọ̀kan wọ́n wá ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán fáwọn ní líìsì àwọn sójà àti DSS tó wálé olóyè Sunday Igboho tó yé ni ẹ̀mí bọ́ ẹ̀mí ṣòfò wọn dúkìá jẹ́ adájọ́ nìkan san 20 billion naira adájọ́ wá gbó àdàmú kóòtù kan tún san 2 million naira kan sàn yẹn lọ́tọ̀ bàbá wa kí ni tẹ́ ẹ̀ sọ sí. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ọ̀rọ̀ pa sùúrù ní ìlú ẹ̀rí gbogbo Yorùbá 50 million plane wá gbogbo ọmọ Yorùbá àti di télọ̀ télọ̀ gbogbo ọmọ Yorùbá yìí èyí tá à ń lọ́wọ́ tá à ń rán lọ́wọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ Sunday Igboho ìjọba ti Sunday Igboho Nàìjíríà kò sí kí ọmọ Yorùbá ló dá ẹ̀yà tọ̀ tí fẹ́ràn mi láti ṣe ìjà mọ́ tí ò sí wàhálà ọ̀kan tó ọ̀bàlẹ̀ lórí Yorùbá to bring all our people together to cooperate with rule and regulation to defend our citizens. We must not do anything that will bring another one. The Constitution Nigeria what is criminal in your body. So we are working with our law. We are working with our selection. So this is the bá fẹ́ òfin lágbọ́dọ̀ tẹ̀lé. So ìgbà tí ọmọ wa bẹ̀rẹ̀ jẹ́ gbogbo Yorùbá gbogbo pátá là ń kọ lẹ́tà sílé wọ́n fẹ́ ṣe rálì lẹ́kọ̀ọ́ wọ́n fi rálì bẹ̀rẹ̀ ìrálì tó lágbàjù òun náà ní ti Kogi State èmi ni mo lẹ́tà sí lọ́ọ̀ Kogi State wípé wọ́n wá sí ẹni Kogi State ó dẹ̀ reply wa padà pé òun ò ká wá sí Kogi State so mo dẹ̀ wípé o ṣe sẹ́gbọ́n ọmọ Yorùbá lọ sí Kogi State so ilé òun ti ká mọ̀ lọ àkìí lọ bẹ̀ bọ́ ó yà pẹ̀lú ọwọ́ tí president orílẹ̀-èdè Nàìjíríà ń gbé lọ́wọ́ yìí tó ń dò wájú kí ló kọ́mọdù wá ní pé táyì so fún yẹn la sóde fún yẹn ni tó ẹ̀ sóde fún yẹn la bá yẹn sóde ní ìgbà tí president Buhari ń wá president Nàìjíríà yìí ẹ̀ẹ̀mẹ́rin ló ti contest tí ò wọlé àwọn àdìgbò ọ̀fìdìbò wa wọlé ṣẹ́ṣẹ́ kí Buhari ó sọ fún àwọn Yorùbá nìkan pa wá tẹ́ ẹ̀ sẹ́tẹ́ kó máa wọ́n sọ fáwọn ọmọ àpapọ̀ Yorùbá owó bẹ́ẹ̀ sọ Yorùbá àwa ní sùúrù láàrin ọdún kìíní péjì ìta àgbàdọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá wa péjọ pé tálárí tó lè jáde tí ọmọ bá gẹ́jọ ọmọ aláfi wa ní Chief Sunday Igboho pé òun wá fara ẹ̀ pé òun ọmọ àṣẹ ọmọ Yorùbá ó lè jáde ó jáde pẹ̀lú ìdùnnú anybody jà ẹ̀ẹ́dẹ̀ ní gbogbo rálì àbí kò jáde pé bóyá bá ìbọn lọ́wọ́ rẹ̀ wáì tó wá di èèyàn tó pa èèyàn sí wọ́n pa èèyàn méjì nínú ti Sunday Igboho ṣé wọ́n rí fi pé kọ́ pa ẹ̀yìn ni ẹni àtúwá ẹ̀ tó ẹni tó wá ìyá mẹ́ táwọn ẹ̀ wọ́n bẹ́lẹ̀ wò tó wá fojú kan òkú sórílẹ̀-èdè nìyẹn ìdílé tí gbogbo àwọn Yorùbá dé àwọn òṣèlú fọṣẹ́ láti lọ so Yorùbá nation olùdó lórí òru bí ànábì bá wá láti Saudi Arabia tó bá bẹ̀rẹ̀ wá Yorùbá nation wọ́n lọ. Jésù bá wá láti Ísírẹ́lì tó bá di chief imọ́mù gbọ́dọ̀ Yorùbá pébò là ń lọ Yorùbá nation làwọn lọ ó ti sú wa tí tó kàn bá gbà láròyé mọ́ rábà náà tó bá ti ní rábà náà àmàlà ló kù a máa jẹun lọ ni. bàbá wa ẹjọ bàbá wa adájọ́ sọ ọ̀rọ̀ méjì kan bẹ́ẹ̀ni àkọ́kọ́ adájọ́ ní ká fún olóyè Sunday Igboho ní 20 billion naira bẹ́ẹ̀ni adájọ́ tún wá sọ wípé kálá lè rí àwòrán àti orúkọ àwọn DSS àti sójà tó wá sílé olóyè Sunday Igboho adájọ́ ló yẹ kí á dá ẹjọ́ ikú fún wọn ni pé torí ìwà tán hù ìwà burúkú ni látòrí 20 billion naira yẹn ǹjẹ́ owó yẹn tó àbí kí gan lẹ rí sí ìdájọ́ yẹn. ṣe rí ìdájọ́ yẹn ìdájọ́ tí gbogbo àwọn president orílẹ̀-èdè àgbáyé tán gbọ́dọ̀ fọmọ Yorùbá lérí ẹ̀ ni kí ìdájọ́ ò ní pé ilé ẹjọ́ ti pa á láṣẹ sí pé kí wọ́n dá fún olóyè Sunday Igboho ní 20 billion àtàwọn táwọn àtàkì ẹ̀ wọ́n dẹ̀ yẹgi fún wọn ìdájọ́ tó le ni
but ìlú Benin Republic tí Chief Sunday Igboho wà sẹ́yìn náà fetí ara yín gbọ́ ìṣẹ̀lẹ̀ níbẹ̀ pé ilé ẹjọ́ ti dájọ́ ní Nàìjíríà pé àwọn tán wá àtàkì Chief Sunday Igboho wọ́n ti jẹ gbèsè gbèsè tó ṣe bóyá orí ẹni Buhari ló fẹ́ lọ yí lò tó ló fẹ́ fún orí abẹ́bá yá lò tó fi ṣe gbèsè fún wa ní ilẹ̀ Yorùbá sàrà ni ó wà búlà ní sàbúròdì tó látara bẹ́ẹ̀ ìta àrọ ìjọba àgbáyé fún ní United Nations wàtò òfin tí wọ́n gbé kalẹ̀ ní United Nations self-determination téèyàn bá ṣe lórílẹ̀‐èdè kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ni pé kéèyàn fẹ́ yàwó kó sọ pé ó dà fọ́ọ̀sì ẹ̀ so ìyàwó tá a ṣe ní Nàìjíríà ó ti pé 100 years a fẹ́ ṣe tán láti lòmìnira ní tí Kùránì sì sọ fún wa ó ní pé láti ìyúta gẹ́gẹ́ àbúyú ti mú ìlú tí ẹ bá ti ṣe ìlú rẹ̀ náà bẹ̀ ká tó wọ kóòtù àwọn tó wà ní ọlọ́pàá kóòtù wọ́n ní ká mọ̀ ti ìwọlé ká fún àwọn táìmù bàbá yìí àtẹ̀lé òfin wọn àfihàn táìmù bàbá yìí so òfin là gbọ́dọ̀ mọ̀ tẹ̀lé Nàìjíríà so ilé ẹjọ́ tó dájọ́ kó tètè san fún Chief Sunday Igboho kí àwọn tó sì wà ní president Benin Republic kó mọ̀ yìí pé àwọn judiciary Nàìjíríà wọ́n ti fi Sunday Igboho lẹ̀ kó sínú criminal náà o Sunday Igboho ṣe criminal o Sunday Igboho ṣe criminal o so jọ́ọ̀jì ti ké sí kọ́ọ̀tù lónìí so àwọn méjèèjì tó wà l'Abuja Lady K ọmọ mi Lady K tó wà l'Abuja ṣe ẹgbọ́n tí wọ́n dá nílùú Ìbàdàn sí àti Ládélé Federal High Court nílùú Ìbàdàn la wà báyìí so ẹ rìlíìsì Lady K tó wà l'Abuja àti Ládélé torí ẹgbọ́n tí wọ́n dá lẹ́jọ́ nìsí so ó náà ni àbí àbílẹ̀ wa o so bí àdéhùn ṣe nínú ẹ. bàbá wa ìgbẹ́jọ́ yìí wọ́n ní kò wáyé rí nínú gbogbo ọ̀rọ̀ ẹjọ́ dídá ní orílẹ̀-èdè rádaràdà tá a wà yìí dàbọ̀ sí Nàìjíríà. Tàbá dẹ̀ wo ìlú Ìbàdàn dáadáa ó jẹ́ ìlú tó kún fún ọ̀pọ̀ nǹkan tó mú ìtàn dání. Eléyìí tó tún àfihàn ẹ̀ pé ìdájọ́ èní ó tún fi ìtàn lọ́lẹ̀. Bẹ́ẹ̀ni nílùú Ìbàdàn. Nílùú Ìbàdàn pé ìlú Ìbàdàn náà ti kọ́kọ́ dá ẹjọ́ against ìjọba àpapọ̀ tán tó wá ní ká sanwó tambua tó jẹ́ 20 billion naira. Kí lẹ lè sọ ń pa ìlú Ìbàdàn? Ṣé rí ìlú Ìbàdàn ilẹ̀ Yorùbá a fẹ́ abágbá Yorùbá nation a máa ní stéètì mẹ́rìndínlógún 60 states la máa ní Yorùbá nation. Ìlú Ìbàdàn bí òun ni headquarter Yorùbá nation tó jẹ́ federal tí gbogbo ọmọ Yorùbá nation máa wà so ibẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ wa torí ìlú Ìbàdàn òun ló gbà àlejò ó tóbi the largest city in Africa ìlú Ìbàdàn ibẹ̀ náà sì ti ní ìdájọ́ rere ti wáyé ẹ̀yẹ wo àwọn adáṣe gómìnà nílùú ibẹ̀ yẹn ẹ̀ rí i pé gómìnà ti ń ṣe nílùú Ìbàdàn gómìnà mẹ́ta ni máa ń jẹ nílùú Ìbàdàn àkọ́kọ́ gómìnà Òkè Ògùn gómìnà Ìbàràpá gómìnà Ògbómọ̀ṣọ́ ẹ̀ rí i pé 3 states níbẹ̀ nílùú Ìbàdàn so wọ́n kàn wá sọ di Ọ̀yọ́ state lẹ́yìn ọ̀kan ní tí state lẹ́ kí ẹni tó bá jẹ́ gómìnà ìlú Ìbàdàn tó 3 state ní control so ìlú Ìbàdàn bí ó jẹ́ ìlú alálùbáríkà ibẹ̀ ni first cocoa house ibẹ̀ ló wà ibẹ̀ ni Awólọ́wọ̀ ti ṣe gbogbo àwọn nǹkan ribi sílẹ̀ Yorùbá ibẹ̀ náà ìdájọ́ rere ti wá wáyé ìdáyé the first edition university so ibẹ̀ ló wà so ìdájọ́ rere tó wà lù Ìbàdàn lónìí a kí gbogbo àwọn judiciary wa tó wà lù Ìbàdàn wípé sàdákàtà gbogbo ọmọ Yorùbá wọn kí wọn lágbára Ọlọ́run ò ní ṣìṣe o ẹjọ́ tá a gbọ́ lónìí ìlú Ìbàdàn ó dùn mọ́ wa púpọ̀ 20 billion naira ni wọ́n sọ fún olóṣì Sunday Igboho wọ́n tún wá ní kí kóòtù ọ̀dà fún gbogbo àwọn DSS tán wá sílé rẹ̀ kọ́ yẹgi fún wọn so kò sáròyé bẹ́ẹ̀ ìlú Ìbàdàn kọ́ o ìlú rere ni o Yorùbá nation Yorùbá nation no going back Yorùbá nation no going back. Ẹ ṣé gan ni o a dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa ẹ pẹ́ fún wa. Ẹ ṣé gan ni bàbá Imam. Ìgbòho ṣá Ìgbòho ṣá Ìgbòho ṣá kókó kókó adúpẹ́. Nínú ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sáfi létà ní àná wọ́n ní pé kí ẹnikẹ́ni má ṣe ìwọ́de ní orúkọ àwọn lọ́wọ́ yìí pé kí ẹnikẹ́ni má sì sọ ara rẹ̀ ní wípé èmi ni mò ń ṣojú olóyè Sunday Igboho yàtọ̀ sí èèyàn kan ṣoṣo tó tó bẹ́ẹ̀ láti pera rẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa Imam ẹ bá wa advice gbogbo ọmọ Yorùbá lórí yíyé máa fi àwọn ará diaspora parọ́ máa fi wọ́n jẹun lọ́nà tí ó tọ́. Etí wa ti fún lérí ọ̀rọ̀ yẹn tó pọ̀ pé Chief Sunday Igboho Sálíkà Ọlọ́run kẹ́
onílé kìíní onílé kejì onílé kẹta bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ Ọlọ́run ti kẹ́ ẹ but àwọn èèyàn máa fọwọ́ rẹ̀ bówó káàkiri sọtí ẹ̀sìn làwọn fi fún àwọn tá a bá ti rí pé ó ní ìdọ̀tí lára kọ́mọ́ ló wa kọ́mọ́ fi mọ́ fi pariwo pé afẹ́sẹ̀ kan tí ò da làwọn fẹ́ fi kó ṣe láfẹ́ so gbogbo ẹ̀ tẹ́ bá ń gba ṣerú yìí ẹ lọ jáwọ́ torí pé bí tá à ń lọ ó kù kékeré tá a fi débẹ̀ o rally sì tún wà ní United Nations ní ọ̀tún September yìí rally tún wà ní 30 temptation ó tún wà ní October tí sọ̀nà ògbà ní United Nations lágbára Ọlọ́run kọ ọba tó ní ayé àtọ̀run Professor Wọlé Ṣóyínká àtàwọn professor tó wà nílẹ̀ Yorùbá akínyìn púpọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ráìtà àti gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ láàárín àti gbogbo àwọn gómìnà míì tá a lè dákọ̀ tán sọ̀pọ̀tì lábẹ́lẹ̀ tán sọ pé tó bàbá àwọn ọmọ tẹ́ ẹ̀ ṣe ìbò dá àwọn olè tó ní EFCC ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá ẹ má ní EFCC kábùjá kò sí EFCC ká tó lè dààmú yín mọ́ gbogbo ẹ̀yin tó fẹ́ rẹ̀ EFCC kí wọ́n máa sọ fún wa pé ẹ máa ń dààmú yín ẹ gbàgbé pa ẹ̀ tó ti bẹ́ẹ̀ sì Ọlọ́run ti yọ ìgbòkó náà kà àti gbé ọ̀rọ̀ wa dé United Nations ti gba pé à ń lọ ọ̀rọ̀ pé báyà president orílẹ̀ Nàìjíríà gbọ́ pé à ń lọ ọmọ nísìn ọ̀rọ̀ tí èèyàn lọ rẹ̀ so wọ́n tó bá wọn parọ́ gbàrọ́ àbíásùn tó òṣìṣẹ́ kẹ́kọ̀ọ́. kí ni tẹ́ ẹ ní láti sọ. ẹjọ́ ọmọ fẹ́fẹ́ àṣẹ gbogbo ọmọ Yorùbá olùwé àtọ́ramú ni ohun tó ń ṣẹlẹ̀ yìí Ọlọ́run kó jọ kọjá ká délẹ̀ lérí ẹni tí a ti ń gba owó ní orúkọ Sunday Igboho Yorùbá tàbí àwa tí a wà lẹ́yìn rẹ̀ kí wọ́n lọ jẹ́ láṣìmí lábàá kan bí Ọlọ́run wọ́n fi àsìkò ibẹ̀ wú ọmọ Yorùbá lápapọ̀ ẹjọ́ àwọn méjì tí wọ́n wà ní Àbújá àwọn mẹ́ta náà wà ń bẹ́ o wọ́n lọ ní Èkìtì Àfà Èkìtì wọ́n lọ track máa yẹn ẹjọ́ ẹ bá ní release ẹ̀ Àfà ní kò yẹ gbogbo DSS tó wà l'Àbújá ẹjọ́ ẹ bá ní release wọn síbẹ̀ Lady K àti Ládélé tó wà níbẹ̀ ẹ bá ní release wọn ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ ìfàsì kò kí gbogbo ilẹ̀ ọmọ ilẹ̀ Yorùbá kẹ́rò ìdírí tó wà ń bí orúkọ yín bàjẹ́ láìláì o ìlú ò ní báyọ̀ o. ó tẹ̀mí láti sọ fún gbogbo àwọn Yorùbá ní wípé wọn ò lè nífẹ̀ẹ́ wa o wọn ò lè nífẹ̀ẹ́ wa àfi àwọn Yorùbá ká nífẹ̀ẹ́ wa ká ṣe wa ní ọ̀ṣọ́ kan torí tí a bá nífẹ̀ẹ́ wa. Friendly live from Ìṣọ̀kan Oòduà TV láti inú ilé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀yọ́ State Court. gbogbo èyí tí ẹ fi orúkọ jí tó lè gbowó tẹ́ fi ń gbowó tẹ́ fi ń lu jìbìtì orúkọ gbowó tẹ́ fi ń láì bẹ́ẹ̀ ṣe fídíò tẹ́ ẹ forúkọ lórí tẹ́lẹ̀ ní wọ́ríọ̀. Ìgbòho òun yín ṣẹ́ o. òkú dẹ̀ máa pa wọ́n ní. àná Ìgbòho yẹn ní o Ìgbòho ní kẹ́nì kankan má fi orúkọ Ìgbòho wọ́n ti fẹ́ forúkọ òun jẹ́ o. fún ìdí èyí gbogbo ẹ̀jẹ̀ bá ní owó yín lọ́wọ́ ẹ má fowó fún newsers Oòduà gbèwà kò ní gbọdọ̀ lẹ̀ gbogbo tó bá ti wá ṣerú èyí ilé ó pa wọn ní kìje ẹ̀rọ Biafra ẹ̀yà ìlú òyìnbó tí ẹ̀ ń gbìyànjú fún wa kò ní bàjẹ́ fún yín. Ìṣọ̀kan Oòduà TV àmúwáwòrán yín láti ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ilé ẹjọ́ ti ní wọ́n fọ́lọ́ Sunday Igboho ní 20 billion naira owó mọ́bìnú owó pàbálẹ̀ rẹ jẹ́ 20 billion naira. Yorùbá Nation eléyìí ṣàpẹẹrẹ ìdájọ́ rere tó wá láti ilẹ̀ Ìbàdàn. Ilé ẹjọ́ tó wá ní tálámà àwọn sójà àbí DSS tó wálé olóyè Sunday Igboho ilé ẹjọ́ ló yẹ ká yẹgi fún wọn ni pẹ̀lú ìwà burúkú tí wọ́n wò. Buhari ó ṣe o ìwọ náà ló iṣẹ́ ọwọ́ yín náà níbọ̀ a ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìmọ̀ ọ̀tá kò ṣẹ lórí wa. Olóyè Sunday Igboho ẹ kú oríire àwọn òkú èjì tó dẹ̀ kú Ọlọ́run bá wa rọ́ mọ̀lẹ́bí wọn lójú lágbára lọ́wọ́ Olódùmarè wọn ò ní kú lásán láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Yorùbá Nation is the answer. Ṣé ẹ ti rí fúláàgì rèé Yorùbá Nation kì í ṣàwàdà kì í ṣeré. Ṣé ẹ ti rí kò sára tán fẹ́ dá. tán bá tán ló máa bọ́ta. Àdìsá ọmọ aládìkún ọmọ ládéládé ládé Aláàfin Ọ̀ládé adé orí aládìkún la gbà fáláàfin ẹni tí ọba wa yé yín bẹni ẹ bá pàdé lójú ọ̀nà kẹbí léèrè pé ṣé lóòótọ́ ni. Àwọn sójà tún jẹ̀bi DSS jẹ̀bi kárí gan fúnra rẹ̀ gan jẹ̀bi. ẹ wò kán já máa lọlé. ẹ ti
nínú kámẹ́rà ti píkì yín. Fìlà kejì. Ẹ ṣe ẹ pàdé mi padà láàrin ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún àbọ̀gbọ̀n ìṣẹ́jú sísìn nígbà tá a wà nínú àgbàlá àbí ní àgbègbè olóyè Sunday Igboho kí gbogbo aráàlú kí wọ́n lè wà nínú ìdùnnú wípé olóyè Sunday Igboho èé ṣọ̀daràn gẹ́gẹ́ bí ìjọba Nàìjíríà ṣe sọ. Olóyè Sunday Igboho kì í ṣe ọ̀daràn gẹ́gẹ́ bí ìjọba Nàìjíríà bí wọ́n ṣe ń sọ. Ẹ ṣé gan ni o, Ìṣọ̀kan Ọmọ Oòduà TV àti dé àti ní padà lọ bẹ̀ mọ́ ó dàbọ̀.